ẹ sọ ní èdè Yorùbá. Say it in Yoruba. Dilo en Yoruba. Ọkàn mi ń sọ̀rọ̀ ìfẹ́. My heart speaks the language of love. Mo ní ìfẹ́ sí ẹ púpọ̀. I love you so much. Mo ní ìfẹ́ rẹ láéláé. I love you forever. Ṣé wàá fẹ́ mi? Will you marry me? ¿Quieres casarte conmigo? Èmi náà ní ìfẹ́ sí ìwọ náà. I love you too. Yo también te amo. Ìfẹ́ aláìlópin. Endless love. Amor sin fin.